di gírí kò ní gbòòrò àdàbíjà ó jèrè lọ́wọ́ àdàbíjà ó jèrè. Kí ló gbé dání? Nítorí tí náà mo ṣe ń ṣe gbogbo eléyìí pípẹ́kẹ́ tó jí kí n lè sáré ṣe mo ṣe ráìsì lọ́wọ́ orí gáàsì tán mo lè pé kí wọ́n yá pòlópọ́ọ̀tù gan máa lè wá kí lè fi dín ta. Ṣé ẹ̀ láì? Ará ilé ẹgbà ni. Àtàrà ìsìn eléyìí. Fún lílé ìgbà. Lẹ́yìn wà nú ẹ̀ pọ̀mọ́ wà kúkú ẹ̀dọ̀ àbí ẹgbà ni abójú mi ni ará ilé ará dùn. Ẹgbà mi o ìyàwó ní dín gbogbo ayé ẹ wò ó nǹkan tíyàwó ọmọ ń fowó sè ẹ wò ẹ̀yin wà nú ẹ̀ pọ̀mọ́ wà ń bẹ̀ ṣàkí wà ń bẹ̀ fùkú wà ń bẹ̀ lórí kí ni pé mo fẹ́ jẹ ráìsì ọ̀nà mi náà dáta sí gbogbo ayé ẹ bá mi wò. Ó jẹ́ pé ìjẹ́ ìpínlẹ̀ wa ti ní àwọn ọmọ nígbè kọ́kọ́ àti ẹ̀wá ti fẹ́ra wọn ẹ̀sìn wọn lẹ̀ ìwọ̀nba láà máa súnmọ́ wọn dédé díẹ̀ ní ká máa gbà wọ́n mọ̀ràn. lórúkọ méjì tí ń jẹ́ Kootu Adabi.